the person that is least educated in this family has PhD. We need to do it in English language. So let's stretch out our hand like this. Please don't shake them. If that is stretch his hands, because him and daddy are wearing the same, but daddy don't shake you. No, they shake you. Just do like this. So now be smiling. Remember now. Let them know that we are cheerful family. And say good morning, sir. Good morning, sir. Good morning, ma. Good morning, ma. Good morning, the elders in the house. Good morning, the elders in the house. Good morning, the children of the house. Good morning, the children of the house. Good morning, housewives. Good morning, housewives. Good morning, well-wishers. Good morning, well-wishers. Let's make this beautiful moderator and say good morning, Alaga City. This kind God. Okay. I never see your life. This kind God. Blessed be your holy name. Blessed be your holy name. This kind God. This kind God. I never see your life. We never see your kind of. This kind God. Hey, Blessed be your holy name. Bàbá mi, late Mr. Fidelis Dìgbò, àti ìdílé màmá mi, Mrs. Anna, ẹbí mo Bọ̀rẹ́rẹ́ Àdìgbò, láti ìlú Ẹdó àti ìlú Bayelsa, ilé ní Ẹdó àti Òpópónà ní Bayelsa ní àtiwá. Ọmọ wa Fidelis Daniel Ọ̀sẹ̀múdà. Ó wà ní òlé èsù ní òlé èwò nítorí ọmọ sí ìtẹ ẹ̀kọ́ tó bẹ̀kọ́. Olùwà ti fẹ́. Mo kọ̀ ṣàdédé ní lọ́jọ́ kan ní tó ṣàṣọ wípé wo máa bá ọ lọ ní o. Wo máa bá ẹ lọ. Wo máa bá ẹ lọ ní o. Olùwà ti fẹ́ wo máa bá ọ lọ ní o. Wo máa bá ẹ lọ. Ó ní wo máa bá ẹ lọ ní o. Pátápátá Ọlọ́run ló dúró fún ọ̀kan gidi ó ní glory ó ní jí ó ní she is God fearing ó ní air ó ní she is lovely ó ní ó ní she is obedient ó ní air ó ní she is respectful ó wá sọ wípé yes yẹ pé she is positive minded everything she set her mind her heart to do she is always saying yes I will achieve it and she is an achiever ó ní wà irú ọmọ bẹ́ẹ̀ yẹn ó tó ń torí lóòótọ́ láti wá fi ṣaya àmọ́ ọmọ yín tẹ ẹ̀kọ́ tó gbẹ̀kọ́ ó sọ fún ó ní I know do kẹ́lẹ́kẹ́lẹ́ love kẹ́lẹ́